ọ̀fẹ́ mi tó fún ọ. Ó tó oore ọ̀fẹ́ mi tó fún ọ. Oore ọ̀fẹ́ tí kò lẹ́gbẹ́. Oore ọ̀fẹ́ mi tó fún ọ. Oore ọ̀fẹ́ mi tó fún ọ. Mo kí wa káàbọ̀ sí àkókò oore ọ̀fẹ́ fún ti ọjọ́ tòní. Àdúrà mi ni wípé nígbà tá a fẹ́ wo ọ̀rọ̀ Ọlọ́run yóò bùkún fún wa láti inú ọ̀rọ̀ rẹ̀. Orúkọ mi náà ni Ọlálékan Matthew Ọ̀jẹ́fayọ ti ìjọ Divine Presence Baptist Church Àbá Ọmọ Àpáta Ìbàdàn. Ẹ jẹ́ kí a gba àdúrà. Àwọn ọba gbórúkọ yín ga fáǹfààní tẹ́ tún fún wa láti jẹ́ ká gbóhùn yín láwùrọ̀ Ọlọ́run ẹ gba ọpẹ́ wa. Ó tó àkókò láti wo ọ̀rọ̀ yín, ẹ rán ọ̀rọ̀ yín sí wa. Lẹ́yìn tá a bá ti gbọ́ ọ̀rọ̀ yín tán, ayé wa kọ́ mọ́ sí wà bákan náà mọ́. Ẹ fún wa lóore ọ̀fẹ́ láti mú ọ̀rọ̀ yín lọ sínú ìṣe ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín. Mo fẹ́ kà fún wa láti inú ọ̀rọ̀ Ọlọ́run ní àkókò yìí. Ibi tá a ti máa rí kíkà ọ̀rọ̀ Ọlọ́run wa ló wà nínú ìwé orin Dáfídì orin ìkẹrìndínláàádọ́fà. Orin Dáfídì orin ìkẹrìndínláàádọ́fà bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ ìkẹfà títí dé ẹsẹ̀ ìkẹtàlá. Láti ẹsẹ̀ ìkẹfà títí dé ẹsẹ̀ ìkẹtàlá. Ọ̀rọ̀ Ọlọ́run kà báyìí wípé àwa ti ṣẹ̀ pẹ̀lú àwọn bàbá wa, àwa ti dẹ́ṣẹ̀, àwa ti ṣe búburú. Iṣẹ́ ìyanu rẹ kò yé àwọn bàbá wa ní Íjíbítì. Wọn kò rántí ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ, ṣùgbọ́n wọ́n ṣọ̀tẹ̀ sí ọ níbi òkun, àní níbi òkun pupa. Ṣùgbọ́n o gbà wọ́n là nítorí orúkọ rẹ kí o lè mú agbára rẹ ńlá di mímọ̀. Ó bá òkun pupa wí pẹ̀lú, ó sì gbẹ́, bẹ́ẹ̀ ni ó sì sìn wọ́n la ibújá bíi aginjù. Ẹsẹ̀ kẹwàá. Ó sì gbà wọ́n là ní ọwọ́ ẹni tí ó kórìíra wọn, ó sì rà wọ́n padà ní ọwọ́ ọ̀tá nì. Omi sì bo àwọn ọ̀tá wọn, àní ẹnìkan wọn kò sì kú. Nígbà náà ni wọ́n gba ọ̀rọ̀ rẹ gbọ́, wọ́n sì kọrin ìyìn rẹ. Wọn kò pẹ́ gbàgbé iṣẹ́ rẹ, wọn kò sì dúró de ìmọ̀ rẹ. Ògo ni fún orúkọ Olúwa. Ẹsẹ̀ wúrà wa ti àkókò ló wà ní ìwé orin Dáfídì tí a ti kà fún orin kẹrìndínláàádọ́fà ẹsẹ̀ ìkẹtàlá tí ó kà báyìí pé wọn kò pẹ́ ìgbàgbé iṣẹ́ rẹ, wọn kò sì dúró de ìmọ̀ rẹ. Àkòrí tá à ń gbé yẹ̀wò ní àkókò yìí ló sọ wípé ìgbàgbé nítorí àìwúni lórí. Ìgbàgbé nítorí àìní ìwúrí. Ìgbàgbé nítorí àìní ìwúrí. Nígbà tí mo wòye bí ìran ẹ̀dá ṣe rí lọ́pọ̀ gbà, ọ̀pọ̀ ènìyàn bí a ṣe dá ènìyàn, oore tí ènìyàn bá ṣèyàn tàbí tí Ọlọ́run bá ṣèyàn, ó ṣeéṣe kéèyàn gbàgbé. Ìdínú tí Yorùbá fi sọ nínú ọ̀rọ̀ wọn wípé ọjọ́ oore pẹ́, aṣiwèrè ènìyàn gbàgbé. Nígbà tí ọjọ́ oore bá pé, ó ṣeéṣe kéèyàn gbàgbé, nítorí wípé oore tí Ọlọ́run ti ṣèyàn nígbà tí èèyàn ní ìlàkọjá yẹn, èèyàn ti gbàgbé nítorí wípé a dá ènìyàn bẹ́ẹ̀. Tí a bá wo ẹ̀kọ́ tí a ti kà fún wa yìí, a rí ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ àwọn ọmọ Ísírẹ́lì tàbí ènìyàn Ọlọ́run onídáfídì tó sọ ní ẹsẹ̀ ìkẹfà yìí. A wo ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀, ẹlẹ́ẹ̀kejì a sì wo ìgbàlà Ọlọ́run nítorí orúkọ rẹ̀, àti ní ẹ̀kẹta ìgbàgbé iṣẹ́ ìyanu ńlá Ọlọ́run lórí àwọn ìran ọmọ Ísírẹ́lì ní àkókò tí wọ́n ní ìlàkọjá tí Olúwa sì dá wọn lóhùn. Ẹ̀kọ́ tí a sì lè rí kọ́ bẹ́ẹ̀ fún àwa ìran tí a wà yìí àti àtúbọ̀tán tí ẹni tó bá gbàgbé oore Ọlọ́run. Yorùbá náà ló sọ wípé
bí èèyàn bá dúpẹ́ oore tí a ṣe ní ó dàbí ọlọ́ṣà tó kóni ní ẹrù lọ. Mo sì gbàgbọ́ wípé gbogbo ìran yìí a ní ya ọlọ́ṣà tí ò ní mọ rírì oore Olúwa. Ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ ènìyàn Ọlọ́run. Dáfídì ní ẹsẹ̀ kẹfà níbà ó ṣe àtẹnumọ́ nǹkan kan tí mo sì wò wípé ẹ̀kọ́ ń bẹ́ẹ̀ fún àwa ìran yìí náà bí àwa náà bá fẹ́ wá ọgbọ́n Ọlọ́run rí. Dáfídì sí àwárí nǹkan kan ní ẹsẹ̀ kẹfà ó ní àwa ti ṣẹ̀ pẹ̀lú àwọn bàbá wa, àwa ti dẹ́ṣẹ̀, àwa ti ṣe búburú, àwa ti dẹ́ṣẹ̀, àwọn bàbá wa ti dẹ́ṣẹ̀ pẹ̀lú, àwa ti kára wa gangan, àwa náà ṣe búburú. Èyí ni wípé òǹkọ̀wé Dáfídì ó ní òye ìgbé ayé tí àwọn bàbá wọn ti gbé rí. Ó wá fi ṣe àkàwé ìgbé ayé tí àwọn náà ń gbé ní àkókò yìí. Ó rí wípé kò sí ìyàtọ̀ nínú ayé tí àwọn bàbá wọn gbé ní aginjù àti ayé tí àwọn náà ń gbé ní bíbá ẹ̀. Ó wá wò wípé kí wá ní ọ̀nà àbáyọ. Ọ̀nà àbáyọ náà ni wípé kí á jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa fún Ọlọ́run. Bóyá àwa náà nínú ilé tá ti jáde wá, àwa náà wò wípé àwọn bàbá wa náà ti dẹ́ṣẹ̀ rí. Bóyá àwa náà jáde nínú ìdílé abọ̀rìṣà. Ó pọn dandan fún àwa náà bí àwa náà yóò bá rí ojú rere Ọlọ́run, báwa náà yóò bá rí ìrànwọ́ Olúwa, kí àwa náà jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ àwọn baba ńlá wa, kí àwa náà wá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ àwa ti kára wa gan pẹ̀lú nínú ẹ̀ṣẹ̀ tá a bẹ́, nínú ẹ̀ṣẹ̀ tí a bá ara wa. Mi ò mọ nínú ìkórìtà tí àwa náà wà lọ́wọ́lọ́wọ́ báyìí tí ò ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́. Bóyá àwa náà tiẹ̀ ti kọ́wọ́ bọ ẹ̀ṣẹ̀, ìwọ náà sì mọ̀ pé àwọn òbí rẹ̀ ń dá ẹ̀ṣẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ìwọ náà sì fẹ́ kí ẹ̀bi àwọn ẹ̀ṣẹ̀ àwọn baba ńlá wa tàbí ẹ̀bi ẹ̀ṣẹ̀ tirẹ̀ gangan kó wá sí orí rẹ̀. Lótìtọ́ ni ọ̀rọ̀ Ọlọ́run sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ó ní ọkàn tó bá ṣẹ̀ ni yóò kú. Ó ní àwọn nípa òwe yìí mọ́ ní ilé Ísírẹ́lì wípé àwọn baba jẹ èso àjàrà eyín ti kan àwọn mọ́. Ó ní òwe yìí yóò dá ẹ̀ṣẹ̀ ní ilé Ísírẹ́lì. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni ọ̀rọ̀ yìí náà sì ń jáde sí àwa náà pẹ̀lú láwùrọ̀ yìí wípé àwa náà nílò láti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa àti àwọn ẹ̀ṣẹ̀ bàbá wa. Irú ẹ̀ṣẹ̀ wo ni Dáfídì ń jẹ́wọ́ níbí báyìí? Ẹ̀ṣẹ̀ àkọ́kọ́ tí mo rí nínú rẹ̀ ni wípé àwọn baba ńlá àwọn ìran wọn wọ́n ṣọ̀tẹ̀ sí Ọlọ́run. Wọ́n wò wípé kí ni ọ̀nà àbáyọ ni wípé káwa náà jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn. Ó jẹ́wọ́ wípé àwọn bàbá wọn ti ṣọ̀tẹ̀ sí Ọlọ́run, pàápàá jùlọ nígbà tí wọ́n wà ní ètò Òkun Pupa. Ọlọ́run sì tún mú wọn la ibú yẹn já, àwọn ọ̀tá wọn sì ṣègbè sínú Òkun Pupa. Ẹ̀ẹ̀kejì, kíkọ̀ Ọlọ́run sílẹ̀. Nínú aginjù wọ́n kọ̀ Ọlọ́run sílẹ̀, wọ́n yá ère fún ara wọn. Ní ìkórìtà onísàmù wọn sọ wípé a nílò láti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa, ẹ̀ṣẹ̀ àwọn bàbá wa, torí pé àwọn bàbá wa wọ́n ti yá ère, wọ́n ti ń bọ òrìṣà. Ìwọ náà kí ni ẹni tí wọ́n náà yá gẹ́gẹ́ bí ère, gẹ́gẹ́ bí ìbọ̀rìṣà tí wọ́n náà gbé ka wájú rẹ ní àkókò bíi eléyìí. Ìwọ náà nílò láti jẹ́wọ́ rẹ̀ kó sì jọ̀wọ́ rẹ̀. Ẹlẹ́kẹta tí mo ti sọ fún wa, ẹlẹ́kẹta nínú ẹ̀kọ́ rẹ̀ ni wípé ẹlẹ́kejì kíkọ̀ Ọlọ́run sílẹ̀ àti ẹlẹ́kẹta ìbọ̀rìṣà. A lè rí àwọn eléyìí nínú ìwé Númérì orí 25 láti ẹsẹ̀ kìíní títí di ẹsẹ̀ 13. Wọ́n yí ère ní aginjù, wọ́n sì wọ́n yá ère, wọ́n bẹ̀rẹ̀ sí ní bọ̀rìṣà, wọ́n fi dípò Ọlọ́run. Ohun mìíràn lẹ́lẹ́kejì tá a fẹ́ gbé yẹ̀wò ni pé ìgbàlà Ọlọ́run nítorí orúkọ rẹ̀. Tá a bá wo ẹsẹ̀ 9 sí ẹsẹ̀ 12, ó sọ níbà wípé ṣùgbọ́n ó gbà wọ́n là nítorí orúkọ rẹ̀ kí o lè mú agbára ńlá rẹ̀ di mímọ́. Ní ìkórìtà ẹ̀ Ọlọ́run gba àwọn ọmọ Ísírẹ́lì là kìí ṣe torí pé wọ́n rìn déédéé pẹ̀lú Ọlọ́run, kìí ṣe wípé wọ́n ṣe ìfẹ́ Ọlọ́run ní ìkórìtà tí wọ́n bára wọn ní Òkun Pupa, ṣùgbọ́n kí orúkọ Olúwa lè bá a di agbéga, kí orúkọ Olúwa má bàa di ìsọ̀ròdì sí. Bóyá ìwọ náà ò tí ì sin Ọlọ́run tí ọkàn, bóyá ìgbé ayé ìwà mímọ́ kò jẹ́ ọ́ lógún, bóyá ìgbé ayé ìka ọ̀rọ̀ Ọlọ́run kò jẹ́ ọ́ lógún, ṣùgbọ́n Olúwa ń pa ọ́ mọ́, Olúwa ń mú ọ làwọn ibi já, kí orúkọ rẹ̀ lè di agbéga, kí orúkọ rẹ̀ má bàa ṣe di ìsọ̀ròdì sí. Ọ̀rọ̀ Ọlọ́run jáde sí ọ láwùrọ̀ ní àkókò yìí pé kí o yọ̀ǹda ayé rẹ pátápátá fún Ọlọ́run, kí Olúwa lè bá a bì ọ́ níjà sí, kó má bàa di wípé orúkọ Olúwa di ìsọ̀rọ̀ òdì sí. Má gbàgbé Ọlọ́run ní òun ó ṣàánú fún ẹni tí òun ó ṣàánú fún, òun ó ṣe ìyọ́nú fún ẹni tí òun ó ṣe ìyọ́nú fún. Ọlọ́run lè yọ́nú sí ìwọ náà, Ọlọ́run lè ṣàánú fún ayé ti ìwọ náà. Ọlọ́run tẹ̀síwájú ní ẹsẹ̀ 9, ó ní ọba Òkun Pupa wí pẹ̀lú, ó sì
ó sì gbẹ, bẹ́ẹ̀ ni ó sì sìn wọ́n la ibùjá ní ìkóríta ẹ̀. Kìí ṣe wípé ìdúró àwọn ọmọ Ísírẹ́lì ní ìkóríta tí wọ́n bára wọn, kìí ṣe pé wọ́n ti gbé ìgbé ayé tó wu Ọlọ́run, ṣùgbọ́n pé orúkọ rẹ̀ àti ọ̀rọ̀ ìlérí rẹ̀ àti ọ̀rọ̀ májẹ̀mú rẹ̀ tó ti bá bàbá ńlá bàbá wọn dá, Ábúráhámù olùdá, òun ló jẹ́ kó lè ṣe nǹkan wọ̀nyí fún àwọn ọmọ Ísírẹ́lì. Bọ́yá oore tí wọ́n náà rí lónìí, o lérò pé agbára rẹ ni, o lérò wípé ìwà mímọ́ rẹ ni, ṣùgbọ́n torí pé Ọlọ́run fẹ́ gbé orúkọ rẹ̀ ga láyé rẹ, òun ló fi fààyè gba àwọn sí àwọn ìyanu kan tó ń ṣẹlẹ̀ sí ọ. Ṣùgbọ́n Ọlọ́run wà ń pè ọ́ sí àkíyèsí wípé kí ọjọ́ ìparun tàbí kí ọjọ́ ìbínú Ọlọ́run tó dé, o gbọ́dọ̀ ronú pìwàdà gbogbo àwọn ẹ̀ṣẹ̀ rẹ gbogbo. Bóyá o tiẹ̀ yọ ẹ̀ṣẹ̀ kan dá ní ìkọ̀kọ̀, Ọlọ́run fún ọ lóore ọ̀fẹ́, o lè jáde, o lè wọlé. Bóyá o ń jẹ Ọlọ́run ní gbèsè ìdámẹ́wàá, o ń rí ojú rere, o ń tà, o ń ṣe gbogbo rẹ̀, ṣùgbọ́n Ọlọ́run fẹ́ kí orúkọ rẹ̀ lè di agbéga lórí ayé rẹ ni ló fi ń ṣe àwọn oore báwọn yìí fún ọ. Bóyá o tiẹ̀ yọ ẹ̀ṣẹ̀ kan dá ní ìkọ̀kọ̀, Ọlọ́run ń pòǹgbẹ lórí ayé rẹ wípé kó o ronú pìwàdà, ṣùgbọ́n àwọn ìbùkún tó rí yẹn, má wò wípé ìbùkún yìí òun rí dídára Olúwa ni ó jẹ́ fún ọ ní àǹfààní láti jẹ́ kó o máa gbé ìgbé ayé ẹ̀ṣẹ̀ sí. O gbọ́dọ̀ pinnu ní ọkàn rẹ láti dènà ẹ̀ṣẹ̀, láti yọ̀ǹda ayé rẹ fún Jésù Kristi, láti yọ̀ǹda ayé rẹ fún Ọlọ́run pátápátá. Yóò sì dára fún ọ bí o sì ń pinnu láti gbé ayé rẹ fún Ọlọ́run. Ní ọ̀nà kẹta, ìgbàlà iṣẹ́ ìyanu ìpèsè Ọlọ́run tí àwọn ọmọ Ísírẹ́lì tí wọ́n gbàgbé ní aginjù. Tí a bá wo ẹsẹ̀ kẹtàlá yẹn, wọ́n ní ọ̀rọ̀ náà sọ wípé wọn kò pẹ́ gbàgbé iṣẹ́ rẹ̀ ní gbogbo iṣẹ́ ìyanu tí Ọlọ́run ti ṣe fún ọ ní ilẹ̀ Íjíbítì àti tó ṣe fún ọ ní aginjù, ṣùgbọ́n wọ́n dé ìkóríta kan, wọ́n gbàgbé, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ òdì sí Ọlọ́run. Ìwọ náà ti rí dídára agbára Ọlọ́run rí, ìwọ náà ti rí ìyanu Ọlọ́run rí, ṣùgbọ́n nítorí ìrànlàkọjá rẹ tó ń là kọjá lọ́wọ́lọ́wọ́, ǹjẹ́ ìwọ náà mọ sọ̀rọ̀ òdì sí Olúwa? Bóyá Ọlọ́run gba ìlàkọjá yẹn láti dán ọ wò ni, láti wò bóyá ó sì òun Olúwa sí ni, ṣùgbọ́n sọ ti mọ̀ sọ̀rọ̀ òdì sí Olúwa. Àkókò ní fún ọ láti jẹ́wọ́ àwọn àìṣedédé rẹ. Bóyá àwọn náà ti sọ̀rọ̀ burúkú sí Olúwa rí, bóyá àwọn náà ti bú Olúwa rí, àkókò ní láti ṣàtúnṣe ọ̀nà rẹ. Jẹ́ kí a gbàdúrà bí Ọlọ́run ní ìkóríta. Olúwa, gbogbo bí mo ti mú ọ bínú rí, Olúwa ṣàánú fàánú gbà mí. Gbogbo ọ̀nà tí mo ti gbà bí ọ nínú, gbogbo ọ̀nà tí mo ti gbà gbogbo ọ̀nà bí tí mi ò ti ṣe ìfẹ́ rẹ bó ti tọ́ àti bó ti yẹ ní ìkóríta tí mo bára mi lónìí, Olúwa dárí rẹ̀ jì mí. Olúwa, jẹ́ kí oore ọ̀fẹ́ rẹ tó fún mi. Jésù Olúwa wa. Olúwa, a ti gbọ́ ọ̀rọ̀ rẹ, oore ọ̀fẹ́ tí a fi jẹ́ olùṣe ọ̀rọ̀ rẹ, Olúwa yọ̀ǹda rẹ̀ fún wa. Tá a bá rí bí tá a ti mú ọ bínú, tá a ti gbàgbé oore rẹ látò ti ṣe wá láti ọjọ́ ìbí wa, ṣùgbọ́n torí ìlàkọjá wa àti ìdánwò tí a ní lọ́wọ́lọ́wọ́, ó ti jẹ́ ká mọ sọ̀rọ̀ tí ò yẹ ká sọ sí ẹ̀yìn Ọlọ́run. A ò fẹ́ sìn bó ti tọ́ àti bó ti yẹ. Olúwa dáríjì wa. A sọ pé ẹ̀ṣẹ̀, a sọ pé rárá ló tì wá sí ilé. Ọlọ́run dáríjì wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Ará mi nínú Olúwa, ìwọ tí iṣẹ́ ìránṣẹ́ ń dé síwájú wa fún ìgbà àkọ́kọ́, yóò jẹ́ ayọ̀ ọkàn mi láti jẹ́ pé ká gbé ọwọ́ lé bọ́tì yẹn àti àmì aago ìránnilétí. Èyí yóò fún wa láǹfààní láti jẹ́ kí ẹ máa darapọ̀ wá ní gbogbo ìgbà tí ọ̀rọ̀ Ọlọ́run bá ti ń jáde ní ìkànnì yìí. Inú wa yóò sì dùn bí o bá lè fi àwọn ọ̀rọ̀ rẹ àti àwọn ìbéèrè rẹ ránṣẹ́ sí wa. Yóò sì dára fún wa, yóò sì dára fún ọ bí o ti ń ṣe bẹ́ẹ̀. Jésù Olúwa wa.